Eke hallelujah. Hallelujah. Ke hallelujah. Hallelujah. Ọmọ ológo ke hallelujah. Hallelujah. Jehovah. Mímọ́. Jésù Kristi. Mímọ́. Michael mímọ́. Mímọ́. Bàbá wa àti Ọlọ́run wa. Kábíyèsí bàbá. Ọlọ́run Abrahamu. Kábíyèsí. Ọlọ́run Isaki. Kábíyèsí. Ọlọ́run Jacobu. Kábíyèsí. Ẹ gbọ́ ọpẹ́ wa. Àmín. Ẹ gbà yín wa. Àmín. Lówùúrọ̀ yìí ẹ ṣe wá lógo. Àmín. Ẹ jẹ́ kí ìrì ìbùkún kó sẹ̀ lé wa lórí. Àmín. Ẹ jẹ́ kí ìrì ògo kó sẹ̀ lé wa lórí. Àmín. Ẹ mú inú wa dùn lọ́sẹ̀ yìí. Àmín. Ẹ fagilé ìpọ́njú ayé wa. Àmín Jésù Kristi. Ẹ mú ìnira wa jóná. Àmín. Kọ́kàn wa kó balẹ̀. Àmín. Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah. Hallelujah. Ọmọ Ọlọ́run. Children of God, Mo kí ọ káàbọ̀ sí inú ètò ìrì òwúrọ̀ àárọ̀ yìí. I welcome you to today's segment of Morning Dew. Mo mọ̀ dájú wípé yàtọ̀ sí òjò ìrì ayọ̀ yóò sẹ̀ lé ọ lórí. I know even apart from the rain of blessings, a dew of blessings shall fall upon you. Mo mọ̀ wípé ìyanu Ọlọ́run yóò ṣẹlẹ̀ sí ọ. I know the wonders of God shall occur in your life. Mo pe àkọlé èyí tí ṣe ìrì òwúrọ̀ àárọ̀ yìí. Attack today's segment of Morning Dew. Mo pè ní Jonah nínú ẹbí mi. Tag it as Jonah in my family. Jonah nínú ẹbí mi. The Jonah in my family. Ó lè yà ọ́ lẹ́nu bí? You might be surprised. Kò sí ẹbí tí kò sí Jonah. There's no family without a Jonah. Kò sí ilé tí kò sí Jonah. There's no home without a Jonah. Kò sí ìlú tí kò sí Jonah. There's no city without a Jonah. Kò sí ní tíṣe ọ̀dọ̀ ìbátan kan tí kò sí Jonah. There's no relative without a Jonah. A lè rí Jonah ọkùnrin. We might find a Jonah as a male. Jẹ́ kó yà ẹ́ lẹ́nu pé a tún lè rí Jonah obìnrin. Don't be surprised that we might even find a female version of Jonah. Jonah ọmọdé. Jonah as a child. Jonah àgbà. Jonah as an elderly person. Jonah gúngùn. Jonah as a tall man. Jonah kúkúrú. And Jonah as a short man. Olúwa kó gbà wá lọ́wọ́ Jonah. May the Lord save us from Jonah. Olúwa kó gbà wá lọ́wọ́ Jonah. May the Lord save us from Jonah. Kí n tó tẹ̀síwájú jẹ́ ká lọ sínú ìwé mímọ́. Before I go forward, let us go into the scripture. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ìwé mímọ́ sọ. Let us hear what the Bible said Nínú ìwé Jonah. in the book of Jonah, Orí kìíní. chapter 1, Láti ẹsẹ̀ ìkíní from verse 1 dé ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dógún. to verse 15. Jonah orí kìíní. Jonah chapter 1, Ẹsẹ̀ ìkíní from verse 1 títí dé to ìkẹẹ̀ẹ́dógún. 15. Tó kà báyìí wípé. Ǹjẹ́ ọ̀rọ̀ Olúwa tọ̀ Jonah ọmọ Amittai wá wípé dìde lọ sí Nínéfè, Yes. ìlú ńlá nì, Bẹ́ẹ̀ni. kí o sì kígbe sí i, nítorí ìwà búburú wọn gòkè wá iwájú mi. Ṣùgbọ́n Jonah dìde Ó dìde. láti sá lọ sí Táṣíṣì kúrò níwájú Olúwa. Ó mà ṣe o. Ó sì sọ̀kalẹ̀ lọ sí Jọ́pà. Ó sì rí ọkọ̀ kan tí ń lọ sí Táṣíṣì. Bẹ́ẹ̀ ni ó sanwó ọkọ̀. Ó sì sọ̀kalẹ̀ sínú rẹ̀ láti bá wọn lọ sí Táṣíṣì kúrò níwájú Olúwa. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n Olúwa rọ̀ ẹ̀fúùfù ńlá kan sí ojú òkun. Ó mà ṣe o. Ìjì líle sì wà nínú òkun. Bẹ́ẹ̀ni. Tó bẹ́ẹ̀ tí ọkọ̀ náà dàbí ẹni tí yóò fọ́. Ṣùgbọ́n nígbà náà ni àwọn atukọ̀ bẹ̀rù. Ó bẹ̀rù. Olúkúlùkù sì kígbe sí Ọlọ́run rẹ̀. Wọ́n gbàdúrà. Wọ́n kó ẹrù wọn tí ó wà nínú ọkọ̀ dà sínú òkun. Ó jẹ́ kí wọ́n pàdánù àwọn ẹrù wọn sínú òkun, yes. Láti mú fẹ́rẹ́. Kí ọkọ̀ lè fẹ́rẹ́. Ṣùgbọ́n Jonah sọ̀kalẹ̀ lọ sí ẹ̀gbẹ́ ọkọ̀. Ọ̀gbẹ́ni Jonah lọ sínú tíṣe bí ẹ̀gbẹ́ ọkọ̀. Ó sì dùbúlẹ̀ sùn wọ́ra. Bẹ́ẹ̀ ni olórí ọkọ̀ tí tọ̀ wá. Olórí ọkọ̀ gbogbo wa ń gbàdúrà à ń làágùn à ń ṣe làálàá. Oorun ni wọ́n lọ bọ́ síbì kan tó ń sùn. Ó sì wí fún pé. Ó wí fún pé. Kí ni ìwọ rò? Kí ló rò? Ìwọ olóorun. Olóorun. Dìde. Ké pe Ọlọ́run rẹ. Yes. Bóyá Ọlọ́run rẹ yóò ro tiwa. Kí àwa kí ó má bàa ṣègbé. Olúkúlùkù wọn sì ń wí fún ẹgbẹ́ rẹ̀ pé. Wá ẹ jẹ́ kí a sì ká kèké. Wọ́n fẹ́ ká kèké torí pé kò sí wòlíì láàrin wọn. Wọ́n gẹ́ kèké láti mọ ibi tí ìṣòro yẹn ti wá. Tẹ̀síwájú. Kí àwa kí ó lè mọ ìtorí ta ni búburú yìí ṣe wá sórí wa. Bẹ́ẹ̀ ni wọ́n sì ṣe kèké. Yes. Kèké náà sì mú Jonah. Olóorun. Nígbà náà ni wọ́n wí fún pé. Sọ fún wa. Jẹ́ ká mọ̀. Àwa bẹ̀ ọ́. À ń bẹ̀ ọ́ o. Nítorí títa ni búburú yìí ṣe wá sórí wa. Kí ló ṣe ṣẹlẹ̀ tí òrírú eléyìí rí? Kí ló ṣẹlẹ̀? Kí ni iṣẹ́ rẹ? Níbo ni ìwọ sì ti wá? Yes. Orúkọ ìlú rẹ? Yes. Orílẹ̀-èdè wo ni ìwọ sì ṣe? Bẹ́ẹ̀ni.
òun sì wí fún wọn pé Hébérù ni èmi mo sì bẹ̀rù Olúwa Ọlọ́run ọ̀run tí ó dá òkun àti ìyàngbẹ ilẹ̀. Nígbà náà ni àwọn ọkùnrin náà bẹ̀rù gidigidi wọ́n sì wí fún pé èéṣe tí wọ́n fi ṣe èyí nítorí àwọn ọkùnrin náà mọ̀ pé ó sá kúrò níwájú Olúwa. Níbo ni ọwọ́ Ọlọ́run òde? Yes. Nítorí òun ti sọ fún wọn. Nígbà náà ni wọ́n wí fún pé kí ni àwa ó ṣe sí ọ kí òkun kí ó lè dákẹ́ fún wa nítorí òkun rú ó sì ja ẹ̀fúùfù líle òun sì wí fún wọn pé ẹ gbé mi kí ẹ sì sọ mí sínú òkun bẹ́ẹ̀ ni òkun yóò sì dákẹ́ fún yín nítorí èmi mọ̀ pé nítorí mi ni ẹ̀fúùfù líle yìí ṣe dé bá yín ṣùgbọ́n àwọn ọkùnrin náà wà kíkan láti mú ọkọ̀ náà wá sí ilẹ̀. Wọ́n gbìyànjú láti mú ọkọ̀ náà wá sí ìtíṣe èbúté. Yes. Ṣùgbọ́n wọn kò lè ṣe é nítorí tí òkun ru ó sì ja ẹ̀fúùfù líle sí wọn. Nítorí náà wọ́n kígbe sí Olúwa wọ́n sì wí pé àwa bẹ̀ ọ́ jọ̀wọ́ Ọlọ́run. Olúwa àwa bẹ̀ ọ́ jọ̀wọ́ Ọlọ́run. Má ṣe jẹ́ kí àwa ṣègbé nítorí ẹ̀mí ọkùnrin yìí. Ọ̀gbẹ́ni akóbánìyí gbà wá lọ́wọ́ rẹ̀ jọ̀wọ́ Ọlọ́run. Yes. Má sì ka ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sí wa ní ọrùn. Bẹ́ẹ̀ni. Nítorí ìwọ Olúwa. Yes. Tí ó ti ṣe bí ó ti wù ọ́. Yes. Bẹ́ẹ̀ ni wọ́n gbé Jónà tí wọ́n sì sọ sínú òkun. Wọ́n sì sọ sínú òkun. Òkun sì dẹ́kun rírú rẹ̀. Ó mà ṣe o. Jónà nínú ẹbí mi. Jonah in my family. Ta ni Jónà nínú ẹbí rẹ? Who is the Jonah in your family? Ta ni Jónà nínú ọ̀rẹ́ rẹ? Who is the Jonah amongst your friends? Mo fẹ́ ká tẹ̀síwájú nísinsìnyí. I want us to move forward right now. Ta ni Jónà? Who is Jonah? Jonah ni ọ̀kọ̀ṣẹ́. Jonah is one who rejects an errand. Tó kọ̀ṣẹ́ Olúwa. That has rejected the work of the Lord. Tó kọ̀ ìpè Olúwa. That has rejected the call of the Lord. Tó kọ̀ ibi tí Ọlọ́run ní kó lọ. That has rejected to go where the Lord has sent him to. Ta ni Jonah? Who is Jonah? Jonah ló sá lọ fún iṣẹ́ Olúwa tó Olúwa rán. Jonah ran away from the work that the Lord has assigned him to. Jonah ni arìnrìn àjò tó kọ̀ láti gba físà. Jonah is a traveler who refused to get a visa. Láti ọ̀dọ̀ Ọlọ́run. From the Lord. Tí ó sì fi tirẹ̀ kó bá àwọn tó wà nínú ọkọ̀. And you implicated the others. Jonah ni ẹni tí kò bìkítà fún Olúwa. Jonah is one who doesn't care about the Lord. Jonah ni ẹni tó fẹ́ bá àyàn mọ́ àwọn ẹni ẹlẹ́ni jẹ́. Jonah is a destiny destroyer. Jonah ni tí ṣe olùgbèrò ikú fún àwọn ọmọ Ọlọ́run. Jonah is one who wished for death for other peoples. Jonah ni olùfúnkún ìṣòro ayé àwọn ará ìlú Nínéfè. Jonah is one who add to other people's troubles. Jonah ni olùfẹ́ lójú ìbànújẹ́ àwọn ará ìlú Nínéfè. Jonah enlarged the sorrow of the people of Nineveh. Jonah ni alákòóbá fún àwọn ènìyàn arìnrìn àjò. Jonah is an implicator to the travelers. Jonah ni tí ṣe olùmúni pàdánù ẹrù pàtàkì àwọn olùbárìnrìn àjò. Jonah is one who make one to lose their goods that they intended in traveling with. Jonah ni aláìlè gba àdúrà. Jonah is a prayerless warrior. Jonah ni a fi lè ṣàpẹẹrẹ kò gbóná kò tutù. Jonah is an example of a lukewarm water. Jonah ni ẹni tó yan oorun láàyò. Jonah is one who loves to sleep. Jonah ni adárúgúdù sílẹ̀ fún ènìyàn. Jonah is one who has caused problems for people. Jonah ni aláfọwọ́fà. Jonah is a cause. Oníwàhálà. Troubler. Sórí ara rẹ̀. Upon himself. Àti àwọn tó wà pẹ̀lú rẹ̀. And other people that are with him. Ó mà ṣe o. Jonah ni aláfọwọ́fà. Jonah is a cause. Wàhálà. Of trouble. Sórí ara rẹ̀. To himself. Àti àwọn tó wà pẹ̀lú rẹ̀. And other people with him. Jonah ni olùgbégi dínà. Jonah is an obstacle. Àdúrà fún àwọn ẹni ẹlẹ́ni. Of prayers to other people. Ọkọ. Husband. Aya. Wives. Ọmọ. Children. Ọ̀rẹ́. Friends. Ẹbí. Families. Ìbátan. Relatives. Àlùfáà ìjọ. Priest. Ọmọ ìjọ. Congregational member. Bàbá. Father. Ìyá. Mother. Àlejò. Visitor. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. And so on. Wọ́n lè jẹ́ Jonah nínú àwọn ìrìn àjò ayé rẹ̀. Can be a Jonah in your life. Wọ́n lè jẹ́ Jonah nínú ayé rẹ̀. Can be a Jonah in your life. Jonah ni mo fi ṣe àpèjúwe ìránṣẹ́ kan nínú Bíbélì. Jonah is an example of someone in the Bible. Mr. Akani. Mr. Akan. Tó fi tiẹ̀ kó bá àwọn ọmọ Ísírẹ́lì. That implicated the Israelites.
tí o bá ṣàpèjúwe tàbí orí gbogbo nǹkan kí ló lè ṣe láti fi dá Jónà ayé rẹ mọ̀. If you have seen these examples, what can you do to identifying the Jonah of your life? Báwo lo ṣe fẹ́ mọ Jónà ẹbí rẹ? How would you identify the Jonah in your family? Lákọ̀ọ́kọ́. Firstly, wàá gbàdúrà sí Ọlọ́run. You pray to the Lord. Kí Olúwa lè fi ojú Jónà nínú ayé rẹ hàn. So that God can make you identify Jonah in your life. Ẹ̀kejì. Secondly, wàá ní kí Olúwa kó lè fún ọ ní ọ̀nà àbáyọ. You ask for the Lord to give you a pathway. Ẹ̀kẹta. Thirdly, kí Jónà yìí lè fi ẹnu ara rẹ̀ jẹ́wọ́. That for this Jonah to confess of himself. Ọ̀nà àbáyọ gẹ́gẹ́ bí a ṣe rí nínú ìwé mímọ́. To confess the solution to your problems as we have seen in the Bible. Kó lè fi ẹnu ara rẹ̀ jẹ́wọ́ ọ̀nà àbáyọ. So they can confess the solution to your problem. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí Ákánì ṣe fi ẹnu ara rẹ̀ jẹ́wọ́. As Achan also confessed for himself. Kí Olúwa lè rán ohun tí ó pa ìṣòro yìí lẹ́nu mọ́. So God will cause for a solution to your problems. Gbogbo Jónà ayé rẹ Olúwa yóò fojú wọn hàn. Every Jonah in your life, the Lord shall make you identify them. Gbogbo Jónà nínú ẹbí rẹ Olúwa yóò fojú wọn hàn. The Lord shall reveal Lord Jonah in your life. Gbogbo Jónà nínú ìjọ rẹ Olúwa yóò fojú wọn hàn. The Jonah in your family, in your churches, the Lord shall reveal them. Ṣé kìí ṣe wọ fúnra ara rẹ ni Jónà ara rẹ? Even are you not the Jonah of your own life? Bó bá jẹ́ pé wọ́n ni Jónà ayé rẹ. If you are the Jonah of your life, mo gbàdúrà nísinsìnyí. I pray for you this moment. Pé kí Ọlọ́run kó dáríjì ọ́. That the Lord should forgive you. Ọ̀pọ̀ nínú wa ni Jónà. A lot of us are Jonah. Ọlọ́run sọ pé kó gbọ́wọ́ ọ̀tún ọwọ́ òsì ló gbà lọ. The Lord asks you to go through the right way, you're going through the left way. Ọ̀pọ̀ nínú wa ni Jónà. A lot of us are Jonah. Kàkà kó dìde gbàdúrà oorun ló ń sùn. Instead of you to rise up and pray, you're sleeping. Ọ̀pọ̀ nínú wa ni Jónà. A lot of us are Jonah. Ọlọ́run rán wa sí ìletò sí abúlé sí ìlú ṣùgbọ́n a ò lọ. The Lord has sent us to some townships, some villages and some cities. We have refused to go there. Ọ̀pọ̀ nínú wa ni Jónà. A lot of us are Jonah. Ọ̀pọ̀ ló yẹ kó wà ní orílẹ̀-èdè yìí. A lot are supposed to be in this country. Ìṣe la ń ṣe àsáré àti lọ sí òkè òkun. But we are striving so hard to travel abroad. A dé òkè òkun tán. We got abroad. Ohun gbogbo ò rọgbọ. Things are not going fine. Àwọn tó wà ní ìlú yìí. The people in this country. Wọ́n sì sàn ju àwọn tó tún lọ sí òkè òkun. Are not even much better than you that have traveled out. Níbo ni Jónà ayé rẹ wà? Where is the Jonah of your life? Níbo ni Jónà tíṣe ẹbí rẹ wà? Where is the Jonah of your family? Àbí ìyàwó rẹ ni Jónà rẹ ni? Or your wife is your Jonah? Àbí àwọn ọmọ ni Jónà ayé rẹ? Or probably your children? Àbí ọkọ rẹ ni Jónà ayé rẹ? Maybe your husband? Àbóyá ẹbí rẹ ni Jónà ayé rẹ? Or even your family members? Olúwa kó fi ojú Jónà ayé rẹ hàn. May the Lord reveal them. Ẹ jẹ́ ká lọ sínú àdúrà nísinsìnyí. Let us go into the prayers right now. Mo fẹ́ kó gba àwọn àdúrà yìí tẹ̀lé mi. I want you to pray this prayer along with me. Mo fẹ́ kó gba àdúrà yìí tẹ̀lé mi. I want you to pray this prayer along with me. Àdúrà àkọ́kọ́ leléyìí. Here is the first prayer. Wàá pe Olúwa. You shout, "Oh Lord, fi ojú Jónà ayé mi hàn." reveal the Jonah of my life. Wàá pe orúkọ Olúwa tó. You shout the name of the Lord. Fi ojú Jónà ayé mi hàn. Reveal the Jonah of my life. Ó yá pé Olúwa kó sọ de àdúrà. Shout the Lord and pray. Olúwa. Oh Lord, fi ojú Jónà ayé mi reveal hàn. the Jonah of my life. Olúwa. Oh Lord, fi ojú Jónà ayé mi reveal hàn. the Jonah of my fi life. ojú wọn hàn. Reveal them. fi ojú wọn hàn. Reveal them. fi ojú wọn hàn. Reveal them. Olúwa. Oh Lord, fi ojú Jónà ayé mi reveal hàn. the Jonah of fi my ojú life. wọn hàn. Reveal fi them. ojú wọn hàn. Reveal them. fi ojú wọn hàn. Reveal them. fi ojú wọn hàn. Reveal them. Olúwa. Oh Lord, fi ojú Jónà ayé mi reveal hàn. the Jonah of my life. Jésù Olúwa wa. In Jesus' name Wàá I tún pray. gbàdúrà. You also pray. Ó tún gbàdúrà. You pray. Ẹ̀mí mímọ́ o. Holy Spirit. Sọ ìṣòro ayé mi nù lọ́sẹ̀ yìí. Throw away the problems of my life. Ẹ̀mí mímọ́ o. Holy Spirit. Sọ ìṣòro ayé mi nù lọ́sẹ̀ Throw yìí. away the problems of my Ó life. yá lanu gbàdúrà. Open your mouth and pray. Ẹ̀mí mímọ́ o. Holy Sọ Spirit. ìṣòro ayé mi nù lọ́sẹ̀ Throw yìí. away my problems Ẹ̀mí this mímọ́ week. o. Holy Spirit. Sọ ìṣòro ayé mi nù Throw away lọ́sẹ̀ my yìí. problems this Ẹ̀mí week. mímọ́ o. Holy Spirit. Sọ ìṣòro ayé mi Throw nù away lọ́sẹ̀ my yìí. problems this week. Sọ ìṣòro ayé mi Throw nù. away my problems. Sọnù. Throw them Sọnù. away. Throw them Sọnù. away. Throw them away. Sọnù. Throw them away. Sọnù. Throw them away. Sọnù. Throw them Sọ away. ìṣòro ayé mi Throw nù. away the problems of my Nínú life this ọ̀sẹ̀ week. yìí. In this week. Jésù Olúwa wa. In Jesus' name. Ó we pray. tún gbàdúrà. You also pray Mo again. fẹ́ kó lanu kó tún gba eléyìí. I want you to open your mouth Wàá and pè pray ní this one. orúkọ Jésù. You shout the name of Jesus. Orúkọ The Jésù. name of Jesus. Orúkọ The Jésù. name of Jesus. Jẹ́ kí gbogbo ogun akóbáni ṣègbé nínú ayé mi. Let every implicating problems in my life, let them perish. Gbogbo ogun akóbáni. Let every implicating problems, Jẹ́ kó ṣègbé. let them perish. Ó yá pé orúkọ Jésù kó sọ de Shout the name àdúrà. of Jesus and pray. Orúkọ Jésù. In the name of Jẹ́ kí gbogbo Jesus. ogun akóbáni Let ṣègbé. every implicating problems Orúkọ perish. Jésù. Let in the name of Jẹ́ kí gbogbo ogun Jesus. akóbáni ṣègbé. Let every implicating Ogun problems akóbáni jẹ́ ó perish. ṣègbé. Let them perish. Ogun akóbáni jẹ́ ó ṣègbé. Implicating problems Ogun akóbáni perish. jẹ́ ó ṣègbé. Implicating Jẹ́ kó problems ṣègbé. perish. Let them Jẹ́ kó perish. ṣègbé. Let them perish. Jẹ́ kó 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 ṣègbé. Let them perish. Ogun akóbáni Every jẹ́ implicating kó problems, ṣègbé. let them perish. Jésù
Olúwa wa. In Jesus' name we have prayed. Wàá tún gba àdúrà eléyìí. You also pray this one. Wàá pe Jehovah. You shout Jehovah. Jésù Kristi. Jesus Christ. Michael mímọ́. Holy Michael. Ẹ tú àṣírí ogun ayé mi. Reveal the secret to the problems of my life. Kí ẹ sì fi ọ̀nà àbáyọ hàn mí. And create for me a solution. Wàá pe Jehovah. Oh, shout Jehovah. Jésù Kristi. Jesus Christ. Michael mímọ́. Holy Michael. Ẹ tú àṣírí ogun ayé mi. Reveal the secret of my problems. Kí ẹ sì fi ọ̀nà àbáyọ hàn mí. And create a solution to them. Ó yá lanu sọ́dẹ̀ àdúrà. Open your mouth and pray. Jehovah. Jehovah. Jésù Kristi. Jesus Christ. Michael mímọ́. Holy Michael. Ẹ tú àṣírí ogun ayé mi. Reveal the secret of my Kí ẹ sì fi problems. ọ̀nà àbáyọ hàn mí. And create a Ẹ tú solution. àṣírí ogun ayé mi. Reveal the secret of Kí ẹ my sì fi ọ̀nà problems. àbáyọ hàn mí. And create a Ẹ tú àṣírí solution. ogun ayé mi. Reveal the secret Kí ẹ of sì my fi ọ̀nà àbáyọ hàn mí. problems. And open Ẹ a tú create a àṣírí ogun ayé solution. mi. And Ẹ sì create a fi ọ̀nà solution. àbáyọ hàn mí. Create a Ẹ fi solution. ọ̀nà àbáyọ hàn mí. Create a Ẹ fi solution. ọ̀nà àbáyọ hàn mí. Create a Ẹ fi ọ̀nà solution. àbáyọ hàn mí. Create a Ẹ fi ọ̀nà àbáyọ hàn mí. Create a solution. Jésù Olúwa wa. In Jesus' name we Mo fẹ́ pray. kó tún gba eléyìí. I want you to pray this one Wàá again. pe ẹlẹ́dàá rẹ tó. You shout my creator. Wípé ẹlẹ́dàá mi o. My creator. Ẹlẹ́dàá mi o. My creator. Ẹlẹ́dàá mi o. My creator. Ìbínú Olúwa. The anger of the Kó Lord. má ṣe jẹ́ ìpín mi nínú ọdún Let it not be yìí. my portion this year. Ìbínú Olúwa. The anger of the Kó má ṣe Lord. jẹ́ ìpín mi nínú Let it ọdún not be yìí. my portion Ó this yá lanu pé year. ẹlẹ́dàá rẹ kó sọ ọ́ dé àdúrà. My creator. Ẹlẹ́dàá mi o. My creator. Ẹlẹ́dàá mi o. My creator. Ẹlẹ́dàá mi o. My creator. Ìbínú Olúwa. The anger of the Kó má ṣe Lord. jẹ́ ìpín mi Let it not be my nínú portion ọdún yìí. in this year. Ìbínú Olúwa. The anger of Kó the má ṣe Lord. jẹ́ ìpín mi Let it not be my nínú portion ọdún yìí. in this year. Ìbínú Olúwa. The anger of Kó the má ṣe Lord. jẹ́ ìpín mi Let it not be my nínú portion ọdún yìí. in this year. Ìbínú Olúwa. The anger of the Kó má ṣe Lord. jẹ́ ìpín mi Let it not be my nínú ọdún portion yìí. in this year. Jésù Olúwa wa. In Jesus' name we have prayed. Wàá tún gba eléyìí. You also pray this. Lanu mo fẹ́ kó gbà dáadáa. I want you to open your mouth Wàá and pray. pe bàbá mi o. You shout, my father. Bàbá mi o. My father. Bàbá mi o. My father. Gbogbo alákòóbá ìrìn àjò ayé mi. Every implicator of my life. Kó tẹríba kíákíá. Let them bow. Gbogbo alákòóbá ìrìn àjò ayé mi. Every implicator of my Kó life. tẹríba kíákíá. Let them come to Ó yá pé void. bàbá mi o kó sọ́ de àdúrà. Shout, my father, and pray. Bàbá mi o. My father. Gbogbo ogun alákòóbá ìrìn àjò Let ayé every mi. implicating problems of my Kó life. tẹríba. Let them Gbogbo bow. ogun alákòóbá ìrìn àjò ayé mi. Every implicating Kó problems tẹríba. in my life, Kó let them tẹríba. bow. Let them bow. Kó tẹríba. Let them bow. Kó tẹríba. Let them bow. Kó tẹríba. Let them bow. Ogun alákòóbá ìrìn àjò Every ayé mi. implicating problems of Ó my yá ẹ life. tẹríba. Oh, yeah. Bow. Kó tẹríba. Bow. Ẹ tẹríba. Let them bow. Tẹríba. Make them bow. Tẹríba. Make them Tẹríba. bow. Make them Tẹríba. bow. Make them Tẹríba. bow. Make them bow. Jésù Olúwa wa. In Jesus' name. Gba àdúrà ìkeje. Pray this seventh prayer. Mo fẹ́ kó gbà gidigidi. I want you to pray it very well. Eléyìí ni ti ṣe àdúrà ìkeje tó gbẹ̀yìn nínú ti ṣe This is the ìwúrọ̀ àárọ̀ yìí. last prayer for today's Mo fẹ́ kó segment. lanu gidigidi. I want you to open your mouth very Sọ well. pé Olúwa. Shout, oh Lord, Ìrì ìtura a dew of comfort. kó sẹ̀ lé mi lórí lọ́sẹ̀ yìí. Let them come upon my life this Ìrì week. ìtura Every dew of kó comfort. sẹ̀ lé mi lórí Let lọ́sẹ̀ them yìí. come upon my Ó yá life lanu this pé week. Olúwa kó sọ de àdúrà. Shout, oh Lord, and pray. Olúwa. Oh Lord, Ìrì ìtura dew of sẹ̀ lé mi lórí comfort. lọ́sẹ̀ Let them yìí. pour upon my Sẹ̀ lé mi life. lórí lọ́sẹ̀ yìí. Let them pour upon Sẹ̀ my lé mi life. lórí lọ́sẹ̀ yìí. Let them pour upon my Ìrì life. ìtura A dew of sẹ̀ comfort. lé mi lórí. Let them pour upon Sẹ̀ my lé life. mi lórí. Let them pour upon my Sẹ̀ lé mi life. lórí. Let them pour upon my Ìrì life. ìtura Dew of sẹ̀ comfort. lé mi lórí. Let them pour upon Sẹ̀ my lé life. mi lórí. Let them pour upon my life. Jésù Olúwa wa. In Jesus' name we Mo have prayed. gbàdúrà gbogbo ogun alákòóbá. Mo I gbàdúrà pray gbogbo ogun alákòóbá every implicating problem nínú ayé rẹ in your life. kó tẹríba. Let them Àwọn bow. èèyàn bíi Jónà People like kó Jonah, tẹríba. let them Kó bow. tẹríba. Let them Kó bow. tẹríba. Make them bow. Gbèsè ayé rẹ kó dára. And your life shall be Ojú kó good. má ṣe tì ọ́. You shall not be put to Àánú shame. kó wá ọ rí. Mercy shall locate Wọ́n you. pàdé ọ̀ ní òtíṣe òwúrọ̀ ọ̀la. I will meet you tomorrow morning again. Ṣùgbọ́n jẹ́ kí n sọ fún ọ. But let me tell you this. Ó yẹ kó o subscribe sórí YouTube You need to yìí. subscribe to this YouTube Ó yẹ channel. kó o ṣe bẹ́ẹ̀. You need to do so. Kí ògo rẹ lè fara hàn. So your glory will Subscribe manifest. dáadáa sí i. Subscribe to the YouTube channel. Owó ò ní wọ́n ẹ. You shall not lack money. Ọ̀fẹ́ ni subscription sórí YouTube It yìí. is free to subscribe. So mo gbàdúrà. And then I pray. Ayọ̀ rẹ yóò kún. Your joy shall be accomplished. Ìyanu yóò sì ṣẹlẹ̀. Wonders shall happen. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Hallelujah méje sí Olúwa. Hallelujah, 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 hallelujah. Hallelujah. God bless you. Shalom.